Hi everyone, welcome to my channel. Ẹ ṣé, orúkọ mi ni Ọba Ìṣòro Àlàbá Òrìṣàyémíká, ọba aláṣẹ olórogbo àgbáyé. Ẹ máa rí pé nígbà tẹ́ wọlé, ẹ ti máa rí lára pátákó tàbí lára àkọmọ̀nà, tẹ́ ti máa rí pé ilé olórogbo lẹ́wọ̀. Ibí yìí ni ààfin olórogbo, Ìkọ̀ Àjàláyé Àjàlọ́run, ibẹ̀ lẹ wà yìí. Ẹ ṣé, òrìṣà olórogbo ó jẹ́ kan láwọn mọ́kànlélógún arúnmọlẹ̀ tí wọ́n rọ̀ láti sàlọ́ wọn wá sílé ayé. Ẹbùra ni. Ẹ ṣé olóòtú. Olórogbo ipa tó kó pọ̀ ó lágbára. Ó dàbí áńgẹ́lì láàrin àwọn arúnmọlẹ̀ ni, tá ń pè ní angel. Olórogbo láàrin àwọn arúnmọlẹ̀ torí alátùnṣe ni. Ẹ jọ̀ọ́, òrìṣà olórogbo yìí lára àwọn òrìṣà tó wà ní ẹ̀yà gbọ́ pé Ògún wà, Ṣàngó wà, Ọbàtálá wà tí wọ́n ní ìtàn tó rọ̀ mọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ lè bá wa sọ ìtàn tó rọ̀ mọ́ òrìṣà olórogbo. Ẹ ṣé olóòtú. Olórogbo, Ìkọ̀ Àjàlẹ́ Àjàlọ́run, Ògbólúkúmọ̀jà, wọ́n ní kó kú dẹ̀dẹ̀ káyé olúfẹ́ ó bàjẹ́, olórogbo ló máa ń táyé sí i. Olórogbo, Ọbàtálá, Akíresọyìndó àti Ẹbùra Ìṣòro Òjùgbẹ̀, Ọbaresé Òjìbàràdì, Arólúmọlé, àbí wọn ní ìyá wọn ní bàbá, tó yẹ pé wọ́n rọ̀ ọjọ́ 9 days interval ni Ọbàtálá fi ju mumi síwájú olórogbo. Wọ́n ṣe tẹ̀gbọ́ntàbúrò. Ńgbà tó Ọbàtálá ọjọ́ 9 tí Ọbàtálá délé ayé, ìsàlọ̀ ayé lolórogbo dé. Ọjọ́ 9 ni wọ́n ló fi rọ̀ síwájú olórogbo. Ẹ ṣé olóòtú. Máa tún kún lọ́wọ́ díẹ̀ sí torí nǹkan tí ẹbùra tẹ̀yìn bá ń bọ tí ò bá mọ ìdátú àti ìṣèlú ẹ̀, bẹ́ni pé nǹkan jókòó lásán láìsí pé òun mọ nǹkan tó ń ṣe ni. Kábíyèsí aláṣẹ òrìṣà, tí ń jà lọ́rin kú bàbá yèyé, òkè ilé yín mọ́ rẹ̀, ọ̀tá yìí sọ bí igbá, èmi rẹ̀ àgún ọkàn rẹ̀ àbalẹ̀, irúnmọlẹ̀ gbámọlẹ̀, wọn ní í dá ojú kọ bàbá o. Torí mo rí pé bàbá gbé ìṣẹ̀ṣe sọ́kàn lọ́pọ̀ tí wọ́n dẹ̀ láìkí àwọn tí òrìṣà dá, tá ń pè ní òòṣà. Olórogbo láàrin àwọn irúnmọlẹ̀, iṣẹ́ tó ń ṣe pọ̀ torí pé ńgbà tí Olódùmarè tó dá ọ̀run ayé tí ayé wà jújú, tí aboyún òbí wẹ́rẹ́ àgàn òtá láwà bòsùn, ẹni sanra gbẹ, ẹni gbẹ gan kò rí nǹkan jómi kú. Olódùmarè wá gbé jíjí, ó fi wòsàlọ́ ayé. Olórogbo tẹ́rí ìtàn rọ̀ mọ́ pọ̀ o. Tá bá ń bọ̀rọ̀ lọ tó rógùn, olútórí ògbó, Àjàlémògùn kankan lórúkọ ẹ̀, tá ń pè ní Ẹ̀là, ọmọ bíbí Olódùmarè. Ṣé ń gbọ́? Olódùmarè wá wọlé ayé pé ta ló lè rántí ilé ayé yìí? Kàìbáyé ṣe rí àwọn olúmọlẹ̀ èdè òyédè, wọn rọ ayé òrìbó yẹ kó rí aríwá jújú. Ó bá ní wọ Ẹ̀là ǹṣó ìsàlọ̀ ayé, lọ bá ń wọlé ayé wá wò. Ètò bá yẹ bẹ̀ kó ṣe, lọ tún ṣe, wá. Òdélé ayé orí báyé ṣe rí, ìwọ táyé mọ̀ bá Kẹ́hìndé jà, Kẹ́hìndé mọ̀ bá táyé jà, ìwọ jẹ́ ká wọ́jà fọwọ́ sí ibi sí ọwọ́ gbé, jẹ́ ká fẹsẹ̀ yìí síbẹ̀. Ẹ̀mẹ́ta ló máa ń rìn lójúmọ́. A wá láàárọ̀, a wá lọ́sàn-án, a lọ lálẹ́.
Olórogbo tabari ẹni tí olóyè ká mọ bá ṣe kọ́ bá ṣe kà lẹ́nìí is the first education in the world. Whether you be nurse or teacher or whoever you be, Olórogbo is the first education in the world. Tẹ́ bá rí àsìkò tó máa lọ láàárọ̀ ó máa kọ́ tó bá dọ̀ lódùmọ̀ ibi tó ń fi lé ayé sí rèé o báyìí ṣe rí rèé lódùmọ̀ àti wọn wá lọ́sàn-án tó bá tún padà á tún kọ́ táìmù tó máa lọ lálẹ́ akọ́ dókítà mẹ́ta ló máa ń rìn lá alátùnṣe ni la fi ń kí pé kàkà káyé Olúfẹ̀ ó bàjẹ́ Olórogbo ló máa ń táyé ṣe so irúnmọlẹ̀ tó yẹ pé alátùnṣe lára àwọn irúnmọlẹ̀ ni. ẹ ṣe inú mi dùn sí ìbéèrè tẹ́ béèrè yẹn mo ní àwọn òyìnbó kan láti Brazil mo ní àǹfààní dé ká Amẹ́ríkà pẹ̀lú kó aláṣẹ kejì òrìṣà tá a lọ bí 19 states mo ní àǹfààní dé London US láṣẹ kábíyèsí aláṣẹ òrìṣà tí mo rí àwọn tí wọ́n ń sin ẹ̀sìn Olórogbo níbẹ̀ a gbọ́ pé ilé ìjùbà Olórogbo níbí tí ò pé méjì tí ẹ̀bùrà Olórogbo tí ò pé méjì ṣùgbọ́n tá a bá rẹ́ni tó wá sìn tí wọ́n pé òun fẹ́ lọ́ọ́ máa sin ẹ̀sìn nílùú òun fẹ́ kó ẹgbẹ́ ìṣẹ̀ṣe Olórogbo jọ oníbàṣe máa ṣe fún oníta máa ya fún bí tó máa mú lọ tá dẹ̀ máa pè tá máa jẹ́ lọ́hùn síbi tá ti lè pè Olórogbo tí ò ní jẹ tí ò ní dáhùn. ẹ ṣe wọ́n ní àtẹ́lẹwọ́ labálà àmẹ́ni tó kọ́ tí àwọn orúmọlẹ̀ tá ń fẹ́ númbà yìí tí ò bá sí níbi òde ìsàlù ayé mọ́ kò sí nǹkan tó ń jẹ́ àwa Yorùbá gan mọ́ nìyẹn nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun ti ń wá tí wọ́n ti ń ṣẹ́fá lọ tí wọ́n ń ṣẹ́ Ògún tí wọ́n ń ṣẹ́ Ọbàtálá tí wọ́n ń ṣẹ́ Olórogbo wọ́n tó bá ti mọ̀ pé tó yẹ kó ajọ́ ń jọ́sìn bí ṣùgbọ́n mọ̀ pé ọ̀kan ṣoṣo lẹ́bùra ṣùgbọ́n ìmísí ẹ̀ tá a bá fi ṣe nǹkan tá a fẹ́ ṣe fún wọn tó bá gbé lọ gbọ́dọ̀ máa dáhùn lọ́hùn tó bá ti ń pè é lórúkọ ẹ̀ á máa jẹ́ kò síbi tá a lè ṣẹ́ Olórogbo lọ ṣùgbọ́n a lè gbé ẹ̀bùra kò níbi tí ẹ̀bùra wà torí ẹ̀bùra ò pé méjì. ẹ ṣe ìbéèrè tẹ́ béèrè yẹn dá Ọ̀rúnmìlà Àjànà Wáràtà ẹlẹ́rìí ìpín atúwọ́nùsùn ṣe èkì dúdú ikú pupa ẹlẹ́yin ojú òjé ọmọ tí mo yún nù gbìn atọ́nà òrìṣà ni wọ́n nígbà tí Ifá ń bọ̀ lọ́nà wọn òrìṣà náà jọ rìn nígbà ń bọ̀ nílùú ayé wọn òrìṣà náà jọ rìn ṣe rí ẹni tó bá lẹ̀mí ìmísí tó tá bá ń sọ Olórogbo lọ́wọ́ ègún máa ń gùn ó lè gun ọkùnrin kó gobìnrin tá máa sọ sínú ayé ẹ̀yàn lásìkò ọdún ni o tàbí lásìkò tó bá ń júbà ẹ̀ lọ́wọ́ torí every 17 days la máa ń júbà Olórogbo la máa ń ṣe àtòjúbà ẹ̀ ń bí ẹni tí látijọ́ ńgbà tí àwa kéré torí ẹ̀sìn tá a bá ń lé ọmọdé ń bẹ̀ tá a bá fojú tu ẹ̀ràn ó máa parun ni adúpẹ́ láwọn bàbá wa tó lọ sọ́run lénìí tí ẹ̀yìn bá lọ tó wá fẹ́ jì kẹta tó bá ní ìṣòro kan tó bá ní kan yẹ̀ lọ́wọ́ kan bò wò tó ti ń dà jẹ́ kí ló sì ká yìí òun rójú kó nítumọ̀ bóyá fọlọ́run abọ́ Ifá máa tọ́ sọ́nà ń bẹ̀ ó dáyẹ̀ tó lọ chọ́ọ̀chì ni tí àwọn ọmọ wòlíì sọ fún pé lọ sí báyìí nǹkan bẹ́ẹ̀ láwọn orí sí ẹ bẹ́ẹ̀ ni Ifá sì jẹ́ atọ́nà òrìṣà Olórogbo máa ń rìn bọ́ọ̀ta fúnra ẹ̀ ta ni ẹ̀jọ̀ kábíyèsí ọmọ ní láìsí pé òun bọ Olórogbo ayé òun mọ̀lẹ́ nìtújú kó tó ti dàrú kò lè ní ìtumọ̀ mọ́ Ifá máa ń tọ́ wọn sọ̀nà wá síbí wọ́n máa ń tọ́ sọ́nà àwọn ẹni tó ń lọ chọ́ọ̀chì gan wọ́n ń tọ́ sọ́nà láti bẹ̀ wá síbí àti tí ẹ̀gùn bá gùn láti lọ bọ Olórogbo bó ṣe jẹ́ nìyẹn lójú.